kúrò lórí rẹ̀ láṣẹ àdáni wáyé. Ọdún rẹ̀ ló dé tá fi ń yọ̀ tá fi ń dùnnú. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú ló mọ̀ ṣe láṣẹ Elédùmarè. Adéọlá màmá rẹ̀ tó rán mi sí ọ ní kí ọ bí ológun ẹrú. Màmá rẹ̀ òde ayọ̀ alága, ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, ó wá ní ń bá òdèlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ kalẹ̀ jayé o, ọmọ kalẹ̀ jayé lóde Rẹ́mọ, mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi lẹ́ ọmọ Jẹ̀bú alárẹ̀. Ọmọ èrè níwà, ọmọ adúrú mádé, ọmọ adúrú mọ̀sù, ọmọ adúrú mọ̀sù padì yẹjẹ, ọmọ aládìyẹ ògògò màgà, eléyìí tí ń fẹ̀yìn tí ẹyẹ bí awọ. Ọmọ adìyẹ bá lókun omi líli, ara orókùn, ara òrẹ́dìyẹ. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú o, wọ́n á jẹ méjì, wọ́n á ta méjì, wọ́n á fi méjì tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ àbí ijó wíníwíní, mẹ́bí bóun Jẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní o. Àní bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bó tún wá wò Jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ìran bàbá rẹ̀ ti náwó dọ́là kò ìbò tó kówó dé o. Òyìnbó dé tó lówó àwọn pọ̀ sí i, lọ́dọ̀ wẹ̀rú lọ́dọ̀ wọ́mọ lọ́ fi ń pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ lọ́wọ́lọ́wọ́. Tolúwa dá mi lọ́lá, ọmọ kalẹ̀ jayé yìí náà kúkú yàtọ̀ nínú wọn. Aya Michael Ọ̀sàkúẹ́ Ọ̀ṣọ́dún òní o, aya wọn nípìnlẹ̀ Delta, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kùn. Olúwa dá mi lọ́lá, aya Michael Ọ̀sàkúẹ́, ọkọ oníkú mọ́ lórí. Ó ṣọdún èmi nínú owó, nínú àjíǹde ara, gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Olúwa dá mi lọ́lá, ó máa mọ̀ ọ́ ṣe ni. Ibi tó ti ń gbà yìí ò ní dẹni ẹ̀tẹ́. Ohun gbogbo táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe nírọ̀rùn kò ní jẹ́ nira fún ọ láṣẹ Elédùmarè ọba. Olúwa dá mi lọ́lá o, Olúwa ti dá ọ lọ́lá, ó wá ní fọlápìtàn láṣẹ àdáni wáyé, ó máa mọ̀ ọ́ ṣe ni. Màmá rẹ̀